ọ̀rọ̀ ó ti ń bọ́rọ̀ bọ̀ eegun àlárí gẹ́gẹ́ báwọn àgbà ṣe máa ń sọ nígbà tí ẹgbẹ́ àwọn ọmọ ìlú Èkó pàtàkì The Renaissance Patriot Foundation DRPF nígbà tí wọ́n gbé ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n máa gbé wọn lọ sí ilé ẹjọ́ lórí owó tabua owó ńlá tí Dangote tó fi ra ilẹ̀ tó kọ́ ilé ìfọ̀pẹ́ sí ní ìpínlẹ̀ Èkó ìyún ilẹ̀ tó wà lágbègbè Ìdàṣọ̀ ìyún ní Ìbẹ̀jú-Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó tó sì jẹ́ pé ẹgbẹ́ The Renaissance Patriot Foundation wọ́n ti gbé ìjọba Èkó lọ sí ilé ẹjọ́ gíga àpapọ̀ ìjọba àpapọ̀ tó wà ní Ìkòyí lórí ọ̀rọ̀ náà. Ǹjẹ́ kí ló dé tí ẹgbẹ́ The Renaissance Patriot Foundation tí wọ́n gbé ìjọba ìpínlẹ̀ Èkó lọ sí ilé ẹjọ́? Ó mà ní àṣírí tí ọkùnrin tó lówó jù ní Nàìjíríà Aliko Dangote tó tú lásìkò tó ń sọ̀rọ̀ nípa ilé ìfọ̀pẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ wípé $100 mílíọ̀nù tí yóò ti lé ní ọgọ́rùn-ún bílíọ̀nù náírà ó ní ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n gbà lọ́wọ́ òun ní ìgbà tó ń fẹ́ ra ilẹ̀ lọ́dún 2015 láti fi kọ́lé ìfọ̀pọ̀ tó sì ní owó ìsàkọ́lẹ̀ tán gbà ó ní owó tó ń sọ ìyún $100 mílíọ̀nù tí yóò lé ní ọgọ́rùn-ún bílíọ̀nù náírà owó Nàìjíríà lásìkò yìí. ọ̀rọ̀ yìí mà ní ó bí ẹgbẹ́ The Renaissance Patriot Foundation nínú tó fi ní ìjọba ìpínlẹ̀ Èkó sòótọ́ ọ̀rọ̀ bọ́rọ̀ ṣe jẹ́ o. wọ́n ní lọ́dún 2015 níṣe ni gómìnà ìpínlẹ̀ Èkó ní ìgbà náà tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé ìjọba sílẹ̀ ìyún amòfin Babátúndé Rájí Fáṣọlá ó ní ló tú àṣírí wípé ọ̀fẹ́ làwọn fún Dangote ní ilẹ̀ tó fẹ́ kọ́ ilé ìfọ̀pọ̀ sí nítorí pé yóò wúlò fún ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkó àtàwọn ọmọ ìpínlẹ̀ Èkó àti pé àwọn ò nílò láti gba owó kankan lọ́wọ́ ẹ̀ nítorí pé iṣẹ́ olóore ló fẹ́ ṣe fún ìpínlẹ̀ Èkó. ẹgbẹ́ The Renaissance Patriot Foundation wá jẹ́ kó dímọ̀ pé lẹ́yìn ọdún bíi 9 tí Fáṣọlá ti sọ̀rọ̀ yìí ìyẹn lọ́dún tá a wà yìí ni Dangote ṣẹ̀ṣẹ̀ wá ń tú àṣírí pé $100 mílíọ̀nù ìlò ń ra ilẹ̀ náà. ẹgbẹ́ The Renaissance Patriot Foundation ní owó ọ̀hún àwọn òmàpẹ́ tó dé sí wọn ni àti pé kí ni ìjọba Èkó ń parọ́ sí nígbà náà ìpè Dangote ò fún àwọn lówó kankan sí àti wípé wọ́n jẹ́ kó dímọ̀ pé ọ̀pọ̀ àwọn ọmọ bíbí ìlú Ìdàṣọ̀ tí wọ́n kọ́ ilé ìfọ̀pọ̀ náà sí tán báyé wọn jẹ́ tí wọ́n gba ilẹ̀ wọn tí wọ́n tó fi epo tó fi babẹ̀ jẹ́ tí wọ́n ń béèrè pé kọ́tì ẹ̀sán gbà má bínú fáwọn. wọ́n ní ọ̀pọ̀ wọn ni òrówó gbà wọ́n ní bó wá ládùúró owó tabua náà lọ. nígbà tán láwọn ti kọ lẹ́tà títí sí ìjọba ìpínlẹ̀ Èkó lábẹ́ gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà àti láti dáhùn lórí ibi tí $100 mílíọ̀nù tí Dangote san fún ilẹ̀ tó kọ́ ilé ìfọ̀pọ̀ ẹ̀ sí láti wá ṣàlàyé tí ò dáhùn. ìní ẹgbẹ́ The Renaissance Patriot Foundation wọ́n máa gbé ìjọba ìpínlẹ̀ Èkó lọ sílé ẹjọ́ lọ́sẹ̀ tó kọjá yìí. ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà lágbègbè Ìkòyí lẹ́kọ̀ọ́ ni wọ́n gbé ìjọba ìpínlẹ̀ Èkó lọ. kódà nígbà tí ó ń sọ̀rọ̀ agbẹjọ́rò ẹgbẹ́ The Renaissance Patriot Foundation amòfin Yakubu Eleto ó jẹ́ kó di mọ̀ pé wọn ò tí ì fún àwọn ní adájọ́ tí yóò bẹ̀rẹ̀ ẹjọ́ náà ṣùgbọ́n lóní ọjọ́ Ìṣẹ́gun sí ọjọ́rú inú Tuesday tàbí Wednesday ọ̀sẹ̀ yìí ni wọn yóò fún àwọn ní adájọ́ tí yóò bẹ̀rẹ̀ ẹjọ́ náà tó sì ní àwọn yóò rí ẹjọ́ náà àwọn yóò bá a débi tó lámì láti mọ ibi tí owó ìpínlẹ̀ Èkó wọlé sí ìyẹn $100 mílíọ̀nù tí Dangote tó san fún ilẹ̀ tó fi kọ́ ilé ìfọ̀pọ̀.